Baba,
森屋のみ朝の森屋のみ恐れ待つかと言って森屋見た朝パパ朝森屋のみ朝森屋のみを恐れ待つかと言って森屋見た朝パパ朝森屋のみまし、メリアラミオ、このセロナツカトリテモリアヌタ。エシュパキラムパジャジョニ、アラタラギカロシェ、モワチモロノワ、モワイモリパバベチレモリパバトリキヨウミ、モワトモワシタバアミミ。Papa mi ma ti le ti le Aya ode ku ama ode ku omo mi lo wa eshe baba O solo la ti kado mi pe mori la muta Eshe baba Eshe Mori ya horo mi Mori ya la mi Eshe Mori ya la mi o Mori solo la ti kado mi pe mori ya muta Tí wọ náà bá mọ̀ pé àánú wà dúpẹ́ ní gbogbo ibi tí o bá wà. Ó lé ní ó ṣàánú fáwọn tí wọ́n ṣàánú fún. Àánú lè rí gbà o. Ibi tí wọ́n bà tó ogún jẹ́ tó làwọn kan bà tí wọ́n dùn kú. Kò dúpẹ́ mò ń rí ọ̀rọ̀ mi. Má ṣe lórí ọ̀rọ̀ mi o. Mo lo solo la ti gbagbọ wipe mo ri anu ta ese baba Ori mi lori ọmọ atọ́kọ́ lori ara mi o Mo solo la ti gbagbọ wipe mo ri Baba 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 mi lo ke Baba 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 mi lo ke Gbogbo tí mo ní láyé ti rẹ̀ ní o. Gbogbo ayé mi ṣá ti rẹ̀ ní ṣe. Bàbá o bàbá o bàbá mi ló kó. Bàbá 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 mi ló kó. Bàbá ojú etí ẹsẹ̀ mi. Bàbá ojú etí ẹsẹ̀ mi. Bàbá ojú etí ẹsẹ̀ mi ti rẹ̀ ní o. Bàbá ojú etí ẹsẹ̀ mi ti rẹ̀ ní o. Bàbá o bàbá o bàbá mi ló kó. Bàbá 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 mi ló kó. Bàbá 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 mi ló kó. Ẹyin ni Olúwa ti ọba, ẹyin ni Olúwa ọba wa. Jẹ́rìí ẹ̀ ń gbogbo ibi tó o bá wà. Amúrẹ́yìn l'Olúwa ti ọba, ẹyin ni Olúwa ọba ti wá. Ọba ẹyin ni Olúwa ọba Ajẹ́sú ni Olúwa ti ọba ẹyin ni Olúwa ọba ti wá. Ẹṣẹ́ mo rí àánú ta. Ẹṣẹ́ mo rí àánú ta. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú ta. Ẹṣẹ́ bàbá. Torí bàbá mo tọ́kọ. Ẹṣẹ́ mo rí àánú ta. Torí kì í ṣe gbogbo ènìyàn
lori Anisa to ki se to to miya lori ya nusa Lori ki se to to miya lori ya Anisa mo mu ki se to to miya lori ya nusa Anisa mo mu ki se to to miya lori ya nusa Christmas o to sube jina. Pariwo! Ile kutimo
wa to ko ti o si bi akoko e pe oluwa ti o ba mo ja laaro bibeli wi pe oruko olorun pelu si ti pe gidigidi ni lo fi atu verse 9 o lo si fun ni oruko kan soso to bori gbogbo oruko pe oruko Jesu ki gbogbo oruko ko ma wole gbogbo ti nbe ni oko re o ti nbe ni sale ati o ti nbe ni sale ile ki gbogbo awon ko si ma jewo pe Jesu Kristi ni oluwa oko olorun papa oruko yi olorun respect ye o ti fi ohun gbogbo si kawe kankan it has been a covenanted name oruko yẹn ti di oruko majẹmi láti fi ṣí àti láti fi tì oruko yìí ni wà á pariwo láàárọ yìí májẹmú ti jẹ nínú oruko jésù ó yá já gbogbo ilẹkùn bí mo fi ń kàn láti january 1 kókò tí ó ṣe májẹmú ti jẹ nínú oruko jésù ó yá já ilẹkùn náà láàárọ yìí ẹja ilẹkùn náà májẹmú ti jẹ nínú oruko jésù ó yá já ilẹkùn náà ẹgbẹ jésù àdúrà oruko jésù iná gbogbo ilẹkùn tí mo ti ń tẹ láti january 1 títí ní wọn october 31st tó kọ tí ó ṣe nípa májẹmú tí a bẹ nínú orúkọ yìí orúkọ jésù agbára tí bẹ nínú orúkọ yìí àṣẹ bá a bí fún orúkọ yìí ó yá já gbogbo ilẹkùn náà lórúkọ jésù májò dọ́là ẹyin ilẹkùn yìí ẹja lórúkọ jésù ẹja lórúkọ jésù ẹja lórúkọ jésù ẹja àkàn yìí pé ohunkóhun tí mo bá dè láyé ó là ó dé lọ́rùn ohunkóhun tí mo bá sì tún láyé a ó tún lọ́rùn matthew 18:18 ló sọ bẹ́ẹ̀ torí bẹ́ẹ̀ lórúkọ jésù gbogbo ilẹ̀kùn tí mo ti kà láti january lórí iṣẹ́ mi lórí àyànmọ́ mi lórí ìpèdìdé mi lórí iṣẹ́ ìròṣẹ́ lórí ìgbéyàwó ẹ̀ lórí àwọn ọmọ mi ló má sí kàpá ní kàpá ṣàtà èyí tó kàn tí ò ṣe lórúkọ jésù mo já ọ láàárọ lórúkọ jésù mo já ìwọ ọlẹkùn náà mo já ìwọ kọkọrọ náà mo já ìwọ àgbàdàgbòdo náà mo já ọ lórúkọ jésù ó yẹ já lórúkọ jésù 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 já ẹja gbogbo ẹyin ilẹkùn náà tẹkọ tẹ lẹẹsì tí mo kọkànkà tẹ lẹẹsì lórúkọ jésù mo já yín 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 mo já mo já mo já mo já lórúkọ jésù tẹjúzọ jésù olúwa wá àmì àṣeyí bẹẹ nìkorí ilẹkùn tá a ti ń kàn láti january 1 èyí táwọn wòlíì bá wa kàn tó ń lé pọ́kọ̀ tí ò ṣí èyí tá a fowó kàn pọ́kọ̀ tí ò ṣí èyí tá a fi ìlera kàn pọ́kọ̀ tí ò ṣí tí ò sì jẹ́ ká kó kàn tá a fi wà lójú kan láàárọ̀ yìí lórúkọ jésù gbogbo ilẹ̀kùn náà kò já ògùn ọlọ́run kò sì di mímọ̀ ògùn orí kò rí pẹ̀lú wa jésù olúwa wá ìfìyà kàrọ gbogbo ibi tí a bá wà àbí ọ̀pá alẹ́ gbogbo ibi tí a bá wà ní alẹ́ lánàá ibi tí a ń kàwé ní ìwé àìsára ti sọ pé sí verse 1-8 wọ́n àgbẹ̀wé nǹkan márùn-ún tó ṣe lọ sí nǹkan mẹ́rin tó lásọ tó ṣe lọ sí ayé àìsára sọ̀rí pé ó rí olúwa lọ́nà kejì òbòjúròbó lójú dá ojú àìsára ṣe gbàrà tí ojú àìsára ṣe ó rí ara rẹ̀ bí ọlọ́run ṣe rí pàtó rí ara ọ̀bí ọlọ́run ṣe ń rí tán ó jẹ́wọ́ ẹ̀ fúnra ara rẹ̀ ó ti ẹnu ara rẹ̀ jẹ́wọ́ pé àfikún orí aṣọ́rí mi rèé ní verse 5 ló ti rí bẹ́ẹ̀ onígbà náà ni mo rí pé
láàrin àwọn ènìyàn aláìní ètò. Kí ni ìdí tó fi rí ara rẹ̀ bẹ́ẹ̀? Ó ní ju èmi ti rí ọba òru àwọn ọmọ ogun. Lẹ́yìn ìgbà náà ni Àìsáyà tó rí ìrànlọ́wọ́ gbà. Ó pariwo fún ìrànlọ́wọ́ pé mo pé mo fẹ́ kúrò láàrin àwọn aláìní ètò. Mi ò fẹ́ jókòó níbi tó pa àwọn ẹlẹ́gàn. Báwo ni mo ṣe para mi níbí? Àjẹ́ ipé ti ní ìlágbára jù mí lọ rèé. Ohun tí mo ń pàjà látọjọ́ yìí. Mo rò yí pé Àìsáyà yìí ti kú ti pẹ́ ni. Ṣùgbọ́n mi ò ní kankan ni mo mọ̀ pé Àìsáyà yìí tó kú. Àṣé bí mo ṣe rí leléyìí? Mo nílò ìrànlọ́wọ́. Mi ò lè dáṣe. Torí bẹ́ẹ̀ mo ṣe gbàdúrà láàárọ̀. Ohun gbogbo tó lágbára jù ọ́ lọ. Gbogbo tó lélélélélé tó sáré pàṣẹ eré tó agbára rí òká. Láàárọ̀ ìrànlọ́wọ́ kó ti ọ̀run sọ̀kalẹ̀. Dára tí èèyàn bá rí Olúwa. Bí Àìsáyà ti rí i. Wọ́n kankan ní ọ̀kọ̀kan ṣẹlẹ̀ nínú ayé mi. Gbogbo nǹkan tó ń ṣe ìdíwọ́. Tó ń dí èèyàn lọ́wọ́ tí ò jẹ́ kó lọ. Gbogbo ẹ̀ ni yóò dìsàpíà. Gbogbo tó dìsàpíà náà yóò Àìsáyà. Gbogbo ẹ̀ dìsàpíà. Pátápátá. Mo wọ́n lọ sínú ìwé Jòhánù. Jòhánù orí kejìlá. Láti ẹsẹ̀ ogún títí dé ìkọkànlélógún. John 12:21. Gbogbo àwọn ẹlẹ́nìkan sì wà nínú àwọn tí ó kòkò wá láti sìn nígbà àjọ. Àwọn wọ̀nyí bí ó tọ́ Fílípì wà. Ẹni tí ń ṣe ara bẹ tẹ́rọ àti Gálílì. Wọ́n sì béèrè lọ́wọ́ rẹ̀ wípé alàgbà àwa fẹ́ rí Jésù. Wọ́n fẹ́ rí Jésù. Wọ́n pe kí ni ìdí tó fi fẹ́ rí? Fílípì kò mọ ìdí tó fi fẹ́ rí. Fílípì ò mọ nǹkan tí àwọn èèyàn yìí mọ̀. Fílípì ò mọ nǹkan tí wọ́n wá Jésù sí. Àṣé nǹkan kan ń bẹ ní ojú ọ̀nà àwọn yẹn. Àti òjẹ́ káyé wọn lọ. Wọ́n mọ̀ yí pé ohun tó lè mú ìdíwọ́ kúrò nínú ayé àwọn. Òun ni láti rí Jésù. Ohun tó lè mú ìdènà kúrò. Òun ni láti rí Jésù. Ohun tó lè sọ ayé àwọn di ọ̀tún. Òun ni láti rí Jésù. Ohun tó lè mú gbogbo ìpèsè wọnú ayé ènìyàn. Òun ni láti rí Jésù. Wọn ò fi ìpèsè jágara sí ọ̀dọ̀ wọn. Gbogbo nǹkan tí wọ́n dúnmọ̀ kọ́ ni wọ́n rí. Ńṣe ni wọ́n ń gbé ìgbáyé kòkà kò lá. Wọ́n wò wípé àwọn ń ṣiṣẹ́. Àwọn èrè tó nǹkan. Ẹlòmíì ń ṣiṣẹ́. Kò ti ẹ̀rẹ́rẹ́ rárá. Ẹlòmíì lọ sóko. Ó fi irúgbìn tó pọ̀. Ó kó èrè tó pọ̀. Nígbà tí yóò fi kó délé. Orí tó wọ́n ti fẹ́ dànù tán. Àwọn ẹlẹ́mì yìí sọ pé ayé àwọn bó ṣe ń rí leléyìí. Àwọn ń ṣiṣẹ́ àti ajáde àpò ní owó lọ. Àwọn ń pa omi lódò. Àṣé nínú apẹ̀rẹ̀ làwọn ń dà sí. Omi ò jẹ́ kí ara ó tu àwọn. Wọ́n wọ pé kò sí ọ̀nà míì. Táwọn bá ṣe bí Àìsáyà ti ṣe. Ẹnìkan náà làwọn ayé àwọn lè ní ìtumọ̀. Wọ́n rí i pé nígbà tí wọ́n bẹ́ẹ̀ mọ̀rọ̀ pé wọ́n kà nípa ẹ̀ wọ́n ka ìdí ayé Àìsáyà. Yí pé àgbàdo tó rí Jésù. Òun náà láyé ẹ̀ tí ó nìtu. Òun ló jẹ́ pé àwọn èyí náà wá. Wọ́n ní àwọn fẹ́ rí Jésù. Torí nípa rírí Jésù. Òun ni ayé àwọn ó gba ìmọ́lẹ̀. Nípa rírí Jésù. Òun ni ayé wọn yóò di ọ̀tún bíi ti ìdì. Mo fi tí wọ́n fi ń wà rèé. Bí àwọn fẹ́ rí Jésù. Lẹ́yìn tó yẹ bá sì rí Jésù tán. Wọ́n mọ̀ yí pé òun ó rí nàrí ara wọn dáadáa. Wọ́n mọ̀ lẹ́yìn náà. Wọ́n mọ̀ yí pé ni ó bá àwàdúrà tí àwọn ó gbà. Torí tó bá rí
orí ọ. O ò ní mọ bó o ṣe gba àdúrà. Nígbà tí o bá rí ara ẹbí Ọlọ́run ṣe ń rí ọ. Ìwọ ń wo ra pé o ti àláì. O ò sì mọ̀ pé o ti dèbí kankan. O ń wo ara yín pé àtàkì rẹ̀. O ò tọrọ pé o ti gbé jẹun. O ń sanwó ọmọ iléèwé. Ṣùgbọ́n tí mo bẹ́ bọ̀ mọ̀ ni pé ṣé ilé ìwé tó yẹ kọ́mọ ẹ lọ. O ń lọ́mọ ẹ lọ. Bí Dadi Jí o ṣe máa ń sọ. Wá ní ilé ìwé tí ọmọ ẹ bá lọ. Ni yóò ṣàpẹẹrẹ àwọn tí ó bá rìn. Àwọn ọ̀rẹ́ tí ó dé. Àwọn ọ̀rẹ́ tí ọmọ ẹ bá ní. Òun ni yóò sọ bí ayé wọn yóò ṣe sáré. Bí ayé ọmọ tó bá sì sáré. Òun ni ìgbé ayé òbí ẹ̀. Àti tí ọmọ yóò padà fò. Ayé ọmọ tó bá sáré. Kéré èèyàn rẹ gidi mú dáwọ́ tó sáré. Òun ni yóò sọ bí àyẹ̀mọ́ rẹ̀ yóò ṣe fò. Òun ni yóò sọ bí àyẹ̀mọ́ òbí ọjọ́ ọ̀la òbí yóò ṣe lárinrin sí. Wọ́n ti rò pé àwọn ti àráì. Ṣùgbọ́n wọn ò àráì. Àwọn ẹlẹ́nì sọ wípé àwọn rò pé àwọn ti àráì fún un. Àwọn ò tí ì àráì. Nígbà tí àwọn gbọ́ ìtàn ayé Àìsáyà. Àwọn náà nílò láti ní Jésù. Ó lè sọ bí ayé àwọn ṣe rí fún àwọn. Táwọn bá rí ayé àwọn ṣe rí fún. Àwọn ó lè ronú jinlẹ̀. Nígbà tá a bá wo ronú jinlẹ̀ pé ló kàn. Nígbà náà ni wọ́n lè bèrè ìbéèrè tó yẹ kí wọ́n béèrè lọ́wọ́ Jésù. Ẹni tó ò ní tó ò ní contact pẹ̀lú ẹ̀. Ó lè bá sọ̀rọ̀. Àdọ́bá ti ní pẹ́ni tó pè lórí aago. Ó yàtọ̀ sí ìfẹ́ ẹ̀jọ̀sọ lójú korojú. Ó yàtọ̀ sí ìfẹ́ ẹ̀jọ̀sọ lójú korojú. Bẹ́ẹ̀ ni ẹ̀ lómi ò lè pè lórí aago. A ní ọ̀rọ̀ orí aago kan lélẹ̀. Jẹ́ ká fi lórí ju. Ìyẹn sọ wípé jẹ́ ká tọ́jú wo. Jẹ́ ká rí ra wa ká sọ jọ sọ̀rọ̀ ìjìnlẹ̀. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ kan wà. Bẹ́ẹ̀ máa jọsọ lójú korojú. Ohun tí àwọn ẹlẹ́nì yìí fẹ́ lélẹ̀. Òun náà sọ lórí fóònù. Kò tí àwọn ọlọ́run. Àwọn ti wá sí àjọ tipẹ́. Àwọn fẹ́ rí Jésù lójú korojú. Ọ̀pọ̀lọpọ̀ ló pọ̀ nínú revival. Ṣùgbọ́n ní tàwọn lẹ́yìn àjọ wọ́n tọ Fílípì lọ. Àwọn fẹ́ rí Jésù lójú korojú. Lóòótọ́ ọmọ làwọn náà. Bí mo ṣe ṣàlàyé bí àwọn ọmọ orí ìpele méje tọmọ jẹ́ ní àná. Àwọn mọ̀ wípé wọ Fílípì ẹ̀yìn súnmọ́ Jésù. Ẹjọ́ ń tọwọ́ bọwọ́. Ẹjọ́ ń jẹ. Báwọn bá gba ọ̀nà yìí. Àwọn ọmọ báwo ṣe rí Jésù. Òun ni mo ṣàlàyé pé ilé ìwé tọmọ ẹ bá lọ. Òun ni ó ṣe àpẹẹrẹ ní ọ̀rẹ́ tí yóò. Ọ̀rẹ́ tí ọmọ ẹ bá ní. Òun ló ṣàpẹẹrẹ bí ayé òun ṣe sáré. Ayé ọmọ tó bá sáré. Ni ó ṣàpẹẹrẹ bí àyànmọ́ ọjọ́ ọ̀la rẹ̀ yóò ṣe fò. Àti bí ọjọ́ ọ̀la òbí yóò ṣe rí nìkan. Ìtàwọ̀ yìí ni o. Wọ́n ní àwọn fẹ́ rí Jésù. Nínú ìwé Luke chapter 9. Ẹnìkan náà ó tún wà ń bẹ̀. Ó rí kà láti rí Jésù. Ìgbógbó ìfẹ́ náà ní láti rí Jésù. Torí pé àwọn ẹlẹ́nì. Àwọn ẹlẹ́nì yẹn ní John 12 yẹn. Wọ́n sọ bí Bílíìpù báwọn fẹ́ rí Jésù. Òun gba ó sọ bẹ́ni tó lè mú wọn rí. Ọ̀dà ẹ rò pé mo súnmọ́ Jésù dáadáa. Mi fèsì lọ ṣe o. Ẹ jẹ́ kí n tún bá yín sọ fún ẹlòmíì. Ó tún lọ bá Andrew. Andrew sọ wípé ó ló tọ Fílípì wá. Àwọn méjèèjì ní ìfìmọ̀ ṣọ̀kan. Ní ìpinnu konú. Ẹ wo rí ọ̀rẹ́ tí àwọn ẹlẹ́nì yẹn yàn. Fílípì àti Andrew. Àwọn tó súnmọ́ Jésù dàgbà. Ó súnmọ́ Jésù. Ìyẹn ṣàpẹẹrẹ bí ọgbọ́n ṣe close mọ́ Jésù sọ. Ọgbọ́n wisdom. Bó ṣe bẹ́ẹ̀ ni Jésù. Ní 1 Corinthians 1:24 rẹ̀. Ó ní fún Júù àti Ẹlẹ́nì tí a pè. Ó ní Kristi. Òun ni ọgbọ́n àti agbára náà. Àṣé téèyàn bá súnmọ́ ọgbọ́n. Ọgbọ́n yóò máa gbé èèyàn ga. Ọgbọ́n yóò máa gbé èèyàn lékè. Ọgbọ́n bí àwọn púpọ̀ yìí ló wọnú ayé àwọn Ẹlẹ́nì yẹn. Ti ṣe Kristi gangan fún rárá rẹ̀. Kó tó ṣàwárí wọn. Ọgbọ́n yìí gangan. Òun náà ló sún ni náà ni Àìsáyà súnmọ́. Tó jẹ́ kí Àìsáyà yìí rò kó dìkù.
Isaiah. So the rising is that no kidding. And all in you, what your bones are on the phone, what are Philippians and the room? What's the value of Jesus? Are you with my back on the phone? What that you allow us? What your bones are on the phone? You are being shown by the law. I'm not alone. See how much I say you are in the phone. Take a beat for Christine. Lord, I just want to talk about you. In the pandemic, you are your party. I'm not going to talk about you. Lord, I just want to talk about you. Lord, I just want to talk about you. In the chapter 9, verse 9, you may be there. All of this is there. Joanne, you want to tell me. She wants to tell me, you. See, you need to look at what you see. O si fẹ́ láti rí i, ta ló fẹ́ láti rí i, Jésù. O fẹ́ láti rí ọgbọ́n, o fẹ́ láti rí òye, o fẹ́ láti rí ìmọ̀. Bí o jẹ́ pé ìjọba kúkúrú náà mú tiẹ̀ ìfẹ́ ṣe sí. Síbẹ̀síbẹ̀, o fẹ́ láti rí Jésù. Àwọn kan fẹ́ rí Jésù. Àwọn kan fẹ́ rí àlàjá. Àwọn kan fẹ́ rí àṣeyọrí. Àwọn kan fẹ́ rí àlùyọ. Ṣùgbọ́n ìsáyà yìí lè jẹ́ fún orí. Ìsáyà jẹ́. Ìsáyà gbà. Ìsáyà yìí lè tò ó. Tó bá dára kiri lọ́wọ́ nínú ẹ̀jẹ̀. Láti mú ìpìlẹ̀ láàárọ̀. Agbára náà iná kó sọ lára ẹ̀. Lórúkọ ẹjẹ́ sí iná kó sọ lára ẹ̀. Nílù 23 verse 8. Ọkùnrin tó wà bẹ̀. Mo ṣe àbẹ̀rẹ̀ kí lọ́dọ́ta mi ẹ̀yìn fẹ́ rí Jésù. Àṣírí ọmọ ìdí tí wọ́n fi fẹ́ rí Jésù. Hẹ́rọ́dù nínú 28 verse 8. Ó rí Jésù. Ó sì yọ̀. Ó yọ̀ nínú ara ẹ̀. Ó yọ̀ nínú ara ẹ̀. Láàárọ̀ ọ̀hún ló gbàdúrà kí ilẹ̀ òbí tó ṣú lórúkọ Ọlọ́run Bàbá ọmọ àti ẹ̀mí mímọ́. Ìrí kedere tí ó mú rí ọ rí Jésù. Nínú gbogbo ìdáwọ́lé rẹ ní gbogbo òwe láàárọ̀ ní ìjáde rẹ láàárọ̀ àti ìwọlé rẹ lóko ẹjọ́ èmi tí òun kò yàyọ̀ ìgbàlà kò yàyọ̀ ìṣẹ́gun nínú Jésù. Lórúkọ Jésù kò fara hàn. Lórúkọ Jésù kò fara hàn. Bí èèyàn bá rí Jésù òbí tó bá gbogbo ìyàlá. Bí èèyàn bá rí Jésù kedere ni yóò máa rí ohun gbogbo. Jàmbá yóò túbọ̀ sí i. Torí yóò tètè rí jàmbá yẹn bó bá wà lọ́ọ̀kan. Yóò sì sá fún un. Ọpẹ́ yóò máa gbé e lókè. Yóò máa ṣe gbogbo nínú ayé rẹ̀. Nínú ìwé Exodus chapter 33 verse 18. Ohun tí Jésù náà bí ìrèwé. Wọ́n sì wí pé. Wọ́n sì wí pé. Èmi bí ọ̀rọ̀ kí ògbó rẹ̀ hàn mí. Èmi bí ọ̀rọ̀ kí ògbó rẹ̀ hàn mí. Mo fẹ́ rí ògbó rẹ̀. Torí wa kí sì ní ògbó náà. Jésù ní ògbó náà. Jẹ́ kí n rí ọ lójú kojú. Jẹ́ kí n rí ọ bí ọ̀rọ̀ ṣe rí ọ̀rọ̀. Mo ń sì rí Olúwa. Mo ń sì ta Olúwa nù. Mo ń sì mọ ẹni tó ń jẹ́. Ayé mi ó sì ní ìtumọ̀. Ìdàrúdà kò sí nínú ayé ẹ̀. Kò sí túutu nínú ayé ẹ̀. Ìṣòfò kankan ò sí. Ayé mi ó sì rí. Ó di mímọ́. Ó di orísun ìyè fún gbogbo ènìyàn. Ó di ẹni tí ń bí àwọn ẹgbẹ̀rún kúrò nínú ìbọ̀dì. Ó bẹ́ ẹgbẹ̀rún kúrò nínú ìbọ̀dì. Nínú ìgbòkè. Ó mú wọn kúrò. Ó gbà wọn kúrò lókè ẹrú. Ó gbà wọ́n kúrò nínú làálàá. Bí èèyàn bá rí Jésù. Bí ayé rẹ̀ yóò ṣe rí fún gbogbo ọ̀gbọ̀gbọ̀ lóore. Torí yóò di mímọ́. Yóò di ohun èlò alágbára. Lọ́wọ́ Ọlọ́run. Yóò di ohun èlò ayé ìlóògbé. Yóò di ohun èlò. Ńlá. Tí yóò gbà wọ́n kúrò nínú sàdákà ayé àwòrán. Bí o bá rí Jésù. Ayé ẹ̀ ó di mímọ́. Ìwé ìwé Malachi chapter 3 verse 3.
ẹnì kan ṣoṣo náà ló jókòó ń bẹ̀. Ó ní òun ó sì jókòó bí ẹni tí ń yọ́, tí ó sì ń gba fàdákà, yóò sì ṣe àwọn ọmọ létí mọ́ràn, yóò sì yọ́wọ́ bí wúrọ̀ ń fàdákà, kí wọ́n tó lè mọ́ ẹrú òdodo wá fún Olúwa. Bíbélì yìí ti kúbi tí mẹ́ta ní ṣàpẹẹrẹ ẹni tó bá ní Jésù. Torí tí Jésù bá ń gbé inú ẹ̀ tó orí Jésù, tó o bá ní Jésù, ibùdó òdodo ló ń dà. Nínú ìwé John 14:23, ó ń ṣàpẹẹrẹ, ó ń ṣàlàyé àwọn tó rí Jésù. John 14:23, ó ní Jésù dáhùn pé, bí ẹnikẹ́ni bá fẹ́ràn mi, ó ní yóò pa ọ̀rọ̀ mi mọ́, bàbá mi yóò sì fẹ́ràn rẹ̀, àwa ó sì tọ́ wa, a ó sì ṣe ibùdó wa nínú rẹ̀, bàbá ọmọ àti ẹ̀mí mímọ́, wọ́n ó máa ṣe ibùdó nínú ẹni tó bá ti rí Jésù. Torí ẹni tó rí ọmọ, ó rí bàbá, ẹni tó rí bàbá, ó rí ẹ̀mí mímọ́. Ohun tí o nílò nínú ọdún ìbò ṣe parí lọ rẹ̀. Ó gbogbo tó ti wọ̀ láti January. Ó yẹ kó padà tọ́ wà. Gbogbo ìyàtọ̀ tó ti kàn tó wọ̀ fún gbogbo ti kàn tó kàn tí ò ṣì. Bí o bá fojú kan tó ń sùn, bí ó sì ní ọ̀nà náà, ọ̀nà máa lè dí ọ̀nà lọ́wọ́. Jọ́pọ̀ ti sì lè rí pé kí wọ́n wọ́n pé èmi ní ọ̀nà òtítọ́ àti ìyè. Ẹ̀gbẹ́ tí náà ni tó bá ti rí Jésù, o ti ní ọ̀nà. Ikú ni wọ́n fi ń ní ọkùnrin ni tó bá ti rí Jésù. Òun tó pé ikú yìí ní ìṣẹ́gun. Ikú ò lè dànù. Ìṣàìkú ló ń dẹ́rù bá ọ ni. Ó tó nílò ní láti fojú kan Jésù. Yóò sì kúrò. Ó ní ikú oró rẹ̀ dà. Ìṣàìkú ìṣẹ́gun rẹ̀ dà. Àìní ló ń halẹ̀ mọ́ olólùwò ní lọ́nu. Ohun tó nílò ní láti rí Jésù. Èyí sábà kọ̀ ní 10:8:9. Ó ní bí ẹ ti mọ orí ọ̀fẹ́ Kristo Olúwa wa. Mo ti jẹ́ ọlọ́rọ̀ tó nù. Ó sọra rẹ̀ di tálítà. Kálíbà di ọlọ́rọ̀ nípasẹ̀ di tálítà àti ọ̀. Nínú kíìsì ni ohun gbogbo. Àbí àìsàn ni. Ó nípa ìná ara rẹ̀. Òun la fi mú wa lára dá. Bílẹ̀ Àìsára 53:5 yẹn ti sọ. Ó lè mú wa lára dá. Ohun tó nílò ní pé ojú Jésù. Àbọ̀ wà nínú ìpè òkun kan. Tó o fojú rí àbí tó o tẹ̀ fojú rí. Oní ní orí òkè Sioni ni ìtúsílẹ̀ yóò wà. Àwọn ará ilé Jákọ́bù wọ́n sì ní ìlú wọn. O nílò Jésù ni. O ló lè gbà á kúrò nínú ìdòkudò. O tó o nílò. O náà ní Jésù. O kọ́ ohun tó ń kọ́ lè máa halẹ̀ mọ́. O kọ́ ohun tó lè máa dá ẹgbẹ́ tó lè máa dá ọ láyà. Nínú Jésù ni ìdáhùn gbogbo wà. Gbogbo àwọn tó rí Jésù. Ayé ìwé ìwà bákan náà, mo ń sì rí Jésù. Ayé ìwé ìwà bákan náà, obìnrin onísun ẹ̀jẹ̀ rí Jésù. Ìsun ẹ̀jẹ̀ fi sílẹ̀. Nínú ìwé Mark 5:25-34, ó pé o náìmì tí ìrètí ti pin fún. Bí ìrètí bá pin fún ọ, ohun tó nílò ní Jésù. Luke chapter 7:11-15 yẹn. Obìnrin yóò nírètí mọ́ epo náírì tààrà tí Jésù tó bẹ̀. Ìyé wọnú ẹ̀rí ọmọ ẹ̀. Ìyé tó wọnú ayé ọmọ ẹ̀. Ìrètí tó ti kú ọjọ́ ọ̀la tó ti kú. Nínú ayé obìnrin náà ó sọjú padà. Obìnrin dá láàyè. Ọmọ rẹ̀ náà yé. Ọjọ́ ọ̀la rẹ̀ yé. Sáàpọ̀ bó ti kéré tó. Mo ti jẹ́ alẹ́nulọ́wọ́ pàtó. Ẹlẹ́ṣẹ̀ ni ó fojú kan Jésù. Ní Luke 19:1-10, ayé èrè wà bákan náà mú. Kò sí bí oṣù ayé ẹ̀ ṣe lè burú tó. Kò sí bí ojú náà ṣe lè wà tó. Òpin ọdún ló ti ń parí lọ. Júújú yóò gbọ́dọ̀ parí sínú ọdún ìfún ọ. Tó o bá ti fojú kan Jésù. O tó ń jẹ́ ọlọ́wọ́. Ó náà ló gbọ́dọ̀ bù kúrò. Ó tó bá Ìsáyà lọ́wọ́. For a very long time. Òun náà ni Ìsáyà. Tí ṣe ẹ̀ṣẹ̀. Àfìgbà tó kúrò nínú ayé ẹ̀. Ó lè jẹ́ irọ́ pípa ní tiẹ̀.
tiẹ̀, ìgbéraga ni ùsáyà tiẹ̀, ojúkòkòrò ni ùsáyà tiẹ̀, kámọ̀rọ̀ kẹlẹ́kẹlẹ́ bá tèèyàn jẹ́, ó lè jẹ́ ni ùsáyà tiẹ̀, ìrora àyà ni tẹlẹ̀míì. O gbọ́dọ̀ jẹ́ kí ùsáyà rẹ rò, kó o lè bàrí olúwa lórí ìtẹ̀, kí aṣọ ìkéde tátámì, èyí tó ń bí ìrọ̀rùn ẹyọ, kó lè bá a fàya, kó o lè bá a di ẹni ọ̀tún. Nínú Jésù ni ìsọdi mímọ́ wà, nínú Jésù ló ń gbogbo wà. O nílò kó o wá rí bó bá ti lọ kúrò lọ́dọ̀. Ẹ̀ṣẹ́ máa ń gbé ìwàláyé Ọlọ́run kúrò ní. Ó dàbí ùsáyà tí ò jẹ́ kó ló wá kó fara hàn Àìsáyà. Ṣùgbọ́n tààrà tí Àìsáyà kójú ùsáyà yí ẹ̀ sílẹ̀. Ó ti iná bọ ùsáyà. Ó kó yìí sí ùsáyà. Ó kó ùsáyà ní má tẹ̀lé jẹ. Ọba tó ń jọba lórí ẹ̀. Ó di ìrọ̀ lórí ẹ̀ nínú ayé Àìsáyà. Iṣẹ́ ìránṣẹ́ Àìsáyà fọ́ ò nígbà tí ùsáyà kú. Tí ẹran ará dè òkú. Nígbà ní wípé ẹ má ṣe fẹ́ràn ayé tàbí oko tí ń bẹ nínú rẹ̀. Nítorí ìfẹ́kùfẹ́ ojú. Ìfẹ́kùfẹ́ ara tí ìrora àyà. Gbogbo àwọn yẹn kìí ṣe ti bàbà. Ó nítorí ayé ń lọ àti ìfẹ́kùfẹ́. Bí o bá fẹ́ràn ayé, ayé náà yóò sọ pé òfin rẹ̀. Ẹni ó bá sì fẹ́ràn ayé, ìfẹ́ ti bàbà kò sí nínú rẹ̀. Ohun gbogbo tí ń sọ nínú ayé yóò bá ayé lọ. Bí o bá fẹ́ràn ayé, ìfẹ́ ti bàbà kò sí nínú rẹ̀. Jésù wá ibi tó fẹ́ jókòó sí. Ó fẹ́ mú gbogbo padà bọ̀ sípò. Ó ṣe mú iṣẹ́ pétérù bọ̀pẹ̀tẹ̀ bọ̀ sípò. Ní Luke chapter 5. Bó bá jẹ́ pé iṣẹ́ tiẹ, ó ní òfin ọláyọ̀, ó nílò Jésù ni, iṣẹ́ yẹn ló nílò Jésù. Ohunkóhun lóhùn tó wù kó máa ṣaláìní. Ọlọ́rọ̀ ni Ọlọ́run wa, ó ní gbogbo ní ìkàwọ̀. Jeremiah 29:11 wípé, èmi mọ èrò tí mo rò sí yìí, ni Olúwa wí, èrò àlàáfíà kìí ṣe fún ibi láti fún yín ní ìgbà ìkẹyìn àti ìrètí. Jésù olóyẹ kò pè sínú ọkàn. Jésù ni kò pè sínú ọkàn. Ó ṣe tán láti sọ gbogbo di ọ̀rọ̀ fún ọ. Ó kú ìgbàgbọ́ tó kù yìí nínú ọdún. Èrò ẹ̀ sì ni rẹ̀. Bíbélì ní wípé bí ọkùn padà lẹ́kọ̀ọ́. Ní Sáptà ti Pàṣẹ. Ayọ̀ ń bọ̀ nínú rẹ̀. Ayọ̀ ó sì wà nítòsí ẹ. Tí ṣe Jésù pè sínú ọkàn. Bí ó ṣe wọnú ọkọ̀ Àìsáyà tí ayé Àìsáyà gbà kó fún. Tí agbára àtakò ṣùpà tó lọ, aṣọ àtakò ṣùpà yá. Gbogbo tó ń di lọ́wọ́ ó kúrò lọ́nà. Gbogbo tó ń di lọ́wọ́ pátá ó kúrò lọ́nà. Ó gbà bí àdúrà rẹ̀ yí padà. Àdúrà yí padà. Ó di kándídéètì sọdí mímọ́. Wọ́n tún ayé rẹ̀ ṣe. Lẹ́yìn náà, ayé Àìsáyà mú èso wá. Wíwe John 15:27. Ẹ̀dá ayé tó bá mú èso wá. Ìwé ni pé wọ́n fún ọmọ tó lè máa mú èso wá sí. Gbogbo ìgbà tó o bá ti ń di mímọ́. Bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò máa lò ó fún iṣẹ́ ńlá. Bí àkòrí àjọ̀dún àwọn teenagers wa. John 14:12. Ó ní iṣẹ́ ńlá yìí, the greater work you will do. Bẹ́ẹ̀ Ọlọ́run yóò máa lò ó fún iṣẹ́ ńlá tó lógo. Iṣẹ́ agbára, iṣẹ́ ape nínú ilé ńlá rẹ̀. Onílóòótọ́ ni mo rí fún yìí. Ẹni tí ó bá gbà mí gbọ́, iṣẹ́ tí èmi ń ṣe. Ní náà ni ó ṣe pẹ̀lú iṣẹ́ tó tóbi jù wọ̀nyí lọ ni yóò sì ṣe nítorí omi lọ sọ́dọ̀ bàbá. A ó lè lò ó fún iṣẹ́ ńlá. Ó lè di orísun ìbòkó. Ó lè di orísun tí kìí gbẹ. Ó lè so èso lọ́pọ̀lọpọ̀ fún Ọlọ́run wa. Gbogbo bó ṣe rọ̀ ayé ẹ̀ yóò sì lè fún. Ìjẹ́
níbo lo wà láàárọ̀ yìí láàrin àwọn tí mo kà sílẹ̀ tí ìsáyà sì ń yọ lọ́mu ní gbogbo ibi tí o bá wà o lè tẹ́rí ọkàn ọba torí bíbélì yìí pé ẹnikẹ́ni tó bá bu ẹ̀ṣọ́ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere ṣùgbọ́n ẹni tó bá bu ọwọ́ ẹ̀ṣọ́ rẹ̀ yóò ní àánú gbà àìsáyà pa òsáyà yí ọ̀run orí àánú gbà sátẹ́ẹ̀ jẹ́wọ́ fún olúwa bóun fi ẹ̀tọ̀ gba ọ̀kan lọ́wọ́ àwọn míì ó jẹ́wọ́ fún olúwa ìgbàláwọ̀ ọmọ ilé rẹ̀ obìnrin onísun ẹ̀jẹ̀ ó ní mo padà wá sọ́dọ̀ rẹ̀ mo ti lọ sọ́dọ̀ gbogbo oníṣègùn pátápátá gbogbo owó ti tán ọ̀rọ̀ ti tán ojú mo kó jọ mo ti gbà lọ mo wá padà dé jésù mo fẹ́ rí ọ ó fọwọ́ kan ìṣẹ́jú aṣọ jésù ara rẹ̀ sì yá gbágbá ó jẹ́wọ́ ẹ̀sẹ̀ rẹ̀ èmi ò fọwọ́ kan rẹ̀ tó lẹ́ni tí ò bá di mímọ́ kò tí ò bá jẹ́wọ́ ẹ̀sẹ̀ kò ní rí aṣọ kristi fọwọ́ kan ó fọwọ́ kan aṣọ wọn a sì di mímọ́ ó pé gba ìwòsàn kúrò nínú àìsàn rẹ̀ ǹjẹ́ ìwọ náà ní ìsáwà nínú ayé ẹ̀ láàárọ̀ irọ́ pípa ètò ṣíṣe àgbèrè ìmúṣípara ìrídìí ọkàn ìlara ìlara ìjà ìgbéraba ìrọ ìsáwà ni kò ní jẹ́ orí olúwa bó o bá rí olúwa ayé ẹ̀ ò ti níná báyọ̀ ò bá ti níná àmì lu ọkú sí akin bí obìnrin tí ọjọ́ sì bá pàdé rẹ̀ ló ti ètò ó ti kàn gba ayé obìnrin náà di níná torí pé ìsáwà rí ọkú níbi tó wà láàárọ̀ yìí mo fẹ́ kó gbé lu ọkàn ní ọkọ̀ ìyá rẹ̀ ní ọkàn àyà sọ fún olúwa ìsáwà yé mi rèé mo fẹ́ kó jẹ májèlé láàárọ̀ èmi kò fi ní májèlé jẹ mo kàn sílẹ̀ mo kórìíra ẹ̀ mo tún mọ pé torí jáde níbi tí mo bò mọ́ torí mo fẹ́ rí àánú gbà nínú àpapọ̀ kọjú ìlú parí olúwa jẹ́ kí ìsáyà yé mi ó kó kí ìsáyà yé mi ní májèlé jẹ gbogbo irọ́ yìí mo kàn sílẹ̀ mo jẹ́bọ̀ mo kàn sílẹ̀ ràn mí lọ́wọ́ ọ̀ kí má padà sílẹ̀ ọ̀nà ìbínú yìí ìjà yìí àwọn kan yìí aṣọ yìí ìgbéraga gbogbo irúfẹ́ ìṣẹ̀dáwọ̀ ọ̀nà tó rọrùn tì lẹ́nu láti ta olúwa mo kọ̀ mo sílẹ̀ olúwa ràn mí lọ́wọ́ olúwa ràn mí lọ́wọ́ mo kọ̀ sílẹ̀ jábọ̀ kúrò lára mi fínú jà fínú jà fínú jà fíwaníyà fíwaníyà mo jẹ́wọ́ mo kọ̀ sílẹ̀ mo kọ̀ sílẹ̀ bá mi dáná sun mo dáná sun ọ́ mo dáná sun ọ́ olúwa fíwaníyà fíwaníyà nígbà tí mo ti rìn thank you father yíyá padà olúwa jókòó sínú ọkàn mi olúwa wọnú ọkàn mi wọnú pẹpẹ ọkàn mi dá gbogbo pẹpẹ ọkàn mi mọ ẹgbẹ jésù ṣọwọ́nú pẹpẹ ọkàn mi sọ pẹpẹ ọkàn mi mọ sọ ọkàn mi di mímọ sọ ayé mi di mímọ sọ ẹmí mi di mímọ sọ ayé mi di mímọ mo sọ ayé mi di mímọ sọ ọkàn mi di mímọ sọ ẹbí ẹsẹ ó di ìkórira sí mi bí ọtọ sí òdi ìkórira sí mi olúwa ràn mí lọ́wọ́ òkè ìdókòrò kan níwọ̀n mi jésù olúwa wá ó ti rí bẹ́ẹ̀ ìṣẹ́gun lọ́wọ́ òkè ìdókòrò kan níwọ̀n mi jésù olúwa wá ayé ètò ìjìnlẹ̀ ẹ̀já mọ́fò wá jáde sí ọba àwọn ọba ọ̀rọ̀ tó jọjú fún ọlọ́run aláàjẹ eré mi ní ọjọ́ kọkànlélọ́gbọ̀n oṣù kẹwàá oṣù méjì péré lóko láti fi apẹ̀lẹ̀ ẹ̀yà ẹjẹ́ amúhọ̀rọ̀ gbogbo bí ìwọ́n ó ti ẹ̀yẹ́ bíṣẹ́ point of contact account number wa sì yí padà echo bank account náà ni vice president of medical project international is 063-300-2140 ọlọ́run ló rìn àgbà wọn tó kú sí ìjà padà àgbà arúgbó ọjọ́ o ìwọ ló yọ láti gba ògo ìwọ padà àgbà arúgbó láéláé ìwọ.
nuna lati da oko baba ta halupe ojo o ta lati da oko baba ta halupe la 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 iwo lo yo lati da oko baba ta halupe ojo o iwo lo yo lati da oko Hallelujah.